nǹkan ọkàn tí mo rí ní ara Lagos State Governor ìyẹn Babájídé Sanwó-Olú ni pé ó slow. Babájídé Sanwó-Olú ó slow lẹ́dà. Nǹkan ọkàn tèmi rí nípa ẹ̀ nìyẹn ni pé Babájídé Sanwó-Olú ó slow lẹ́dà. Ambode tó jáde lọ́jọ́ sí tó ní ó ná fake dollar pé ó ń gba oògùn níbìkan. Ambode ò get story yẹn dáadáa ni. Èmi mọ story yẹn, mo dẹ̀ get story yẹn dáadáa. Ṣùgbọ́n ìyẹn ò tiẹ̀ kàn mí. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá wo Jídé Sanwó-Olú, ẹ rí pé ó slow lẹ́dà. Kò lápọn. Look ẹ̀ ò jọ look ẹni tí ó lè máa jalè. Babájídé Sanwó-Olú ò ní look ẹni tó lè máa jalè. Ẹ dẹ̀ lọ wo gbogbo àwọn tí Bọ́lá Tinubu Ahmed tó máa ń lò. Ó máa ń like ẹ̀dá tó slow. Kò like faster fosto, kò like ẹni tó bá fast rárá. So ìdí tí ẹ ṣe rí pé gbogbo àwọn tó fi máa head ibì kan wọ́n máa ń slow bákan. So ẹ nílè rí traces pé wọ́n ń jalè. Ìdí tí irú àwọn Musili ọba ní kòró òfin lè lọ ní iwájú Bọ́lá Tinubu nìyẹn because wọ́n ti fast jù fún Bọ́lá Tinubu. So tí Babájídé Sanwó-Olú tó bá mọ̀ pé òun ò ní ọwọ́ nínú bí Kabiru Ahmed Abdullahi Commissioner for Waterfront bó ṣe ń jí owó tó fẹ́ pa ministry wa, kó jáde kó assist EFCC kó gbogbo files àti allegation yẹn kí wọ́n follow it up, kí wọ́n rí pé wọ́n probe Kabiru Ahmed Abdullahi àti olórí burúkú Táyọ̀ Àyìndé ìyẹn chief of staff, torí wọ́n ní ìyẹn ní ọwọ́ nínú bí bọ̀bọ̀ yẹn ṣe ń jí owó. Àwọn méjèèjì ò dẹ̀ ní jèrè. Gbogbo ẹni tó bá ní ọwọ́ nínú bí wọ́n ṣe ń pa Èkó, onítọ̀hún ò ní owó tó bá kó jẹ kò ní fi tọ́ ọmọ wọn ò ní ṣoríire. Gbogbo ẹni tó bá ń pa Èkó, tó ń pa lókù, tó ń jí owó Èkó, tó ń fìyà jẹ àwọn ọmọ Èkó, àwọn ọmọ wọn ò ní jèrè wọn. Àwọn náà ò dẹ̀ ní jèrè ọmọ. Àfi kẹ́ jáwọ́. Torí olórí burúkú ni yín. Ọ̀rọ̀ yín sìn ó dà pé èpè ló gbà. When next bá máa bá yín sọ̀rọ̀, máa fi ìwo àti àfọ̀ṣẹ máa fi máa bá yín sọ̀rọ̀, máa gbé yín ṣépè tọmọtọmọ ni. Torí wọ́n ní inú yín dùn, ẹ̀ ń jó, wọ́n ń pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ẹran jó, ẹ láwọn èèyàn kan ló ń fún ní information, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin civil servant ọ̀dẹ̀. Wọ́n ń torí ọ̀já ní kí ní ṣe lẹ́kùlé òun. Wọ́n ń gbèjà yín, ẹ̀yin jó kiri nínú Aláùsá, ẹ̀ ń sọ pé àwọn èèyàn kan ló ń fún wọn ní information. Ṣó dábọ́ yín treat àwọn ọmọ Èkó? Ṣó dábọ́ yín treat àwọn directors yín? Ṣó dábọ́ yín treat àwọn civil servant? Ṣó dá bí wọ́n ṣe ń treat àwọn permanent secretary yín? Tó yẹ pé ẹni tí ò grow nínú ministry wọ́n kàn kó wọn wá láti fi jẹ PAMSEC. Ìgbà tó yẹ pé nǹkan tí púpọ̀ nínú yín wá nìyẹn, wọ́n kàn gbé yín wá from nowhere, wọ́n á dẹ̀ wá fi yín head ibì kan. Ẹni tí ò grow nínú ministry ó ń jẹ permanent secretary. Akeem Uriokunla bó ṣe gbóhùn náà wá nìyẹn. Wọ́n dẹ̀ fi wọ́n head yín, wọ́n fi wọ́n head yín, wọ́n dẹ̀ lè ṣe dáadáa fún yín. Wọ́n ní èèyàn head of service kò lè assist àwọn civil servant ẹgbẹ́. A máa kanra mọ́ wọn. Wọ́n lè lọ bá fún kankan. Kò fẹ́ rí anybody. A dẹ̀ ń try láti gbèjà yín pé kíní yìí kí wọ́n ṣàánú yín. Tó bá tiẹ̀ yẹ pé wọ́n ti fọwọ́ gba yín sẹ́gbẹ̀ẹ́, kó reconsider everybody. Kí everybody ní equal share nínú ọ̀rọ̀ Èkó. Ṣùgbọ́n wọ́n ní gbogbo wèrè yín ẹ̀ ń jó kiri pé wọ́n lọ ń fi ẹjọ́ ọ̀gá yín sùn, ẹ̀ lè jèrè. Kọ́lọ́n jẹ́ kẹ́ bọ́ nínú oko ẹrú. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí gbogbo ẹ̀yin civil servant ẹgbẹ́ kan yìí ni. Tí Babájídé Sanwó-Olú bá mọ̀ pé òun ò aid Kabiru Ahmed Abdullahi nínú gbogbo àwọn nǹkan tó ń ṣe, kí Jídé Sanwó-Olú kó bọ́ta kó assist EFCC. Torí wọ́n ló ti fẹ́ reshuffle cabinet ẹ̀. Kó má gbé Kabiru Ahmed lọ sí any ministry mọ́ ní Lagos State. Kó sàkẹ́, kó dẹ̀ make sure pé wọ́n probe ẹ̀, bó dẹ̀ ṣẹ̀wọ̀n òun àti Táyọ̀ Àyìndé. Torí báwo ni èèyàn ṣe máa wà? Torí pé ó fẹ́ run fún ó fẹ́ ṣe governor ní Katsina, owó Èkó ló wá láti jí láti kó lọ sílẹ̀ Haúsá láti lọ fi run election. Òun àti Bọ́lá Tinubu ò lè jèrè. Wọ́n mọ̀ọ́mọ̀ fi Kabiru Abdullahi sí
inú ministry yẹn kó lè kó owó láti lọ fi run fún election ní Katsina torí ó fẹ́ jẹ governor ní Katsina. Orí Jídé Sanwó-Olú yóò dẹ̀ pé ni torí ẹ̀ bá pé Rotimi Amechi ìyẹn minister ní Nàìjíríà ìkànnì àwọn minister Nàìjíríà ìyẹn sọ fún lọ́jọ́ náà lọ́hùn ó ní this guy is a bad adviser. Only, I don't know where you got this guy from, but this guy cannot do well to Lagos. This guy would damage Lagos. It would damage your administration. Rotimi Amechi sọ fún Jídé Sanwó-Olú lọ́jọ́ náà lọ́hùn. Ó dẹ̀ ń tọ́ka sí Ahmed Abdullahi. This man is a bad adviser. Ẹni tí Jídé Sanwó-Olú tó ìfi head waterfront wà nìyẹn as commissioner. Tí minister tó dẹ̀ ń sọ fún pé ẹni yóò kì í ṣe èèyàn tó dáa. Pé Kabiru Ahmed ò kì í ṣe èèyàn tó dáa. Boss Mustapha náà sọ ó ló lè ní Kabiru pé kó lọ wo records ẹ̀ ó ní kò lè di governor ní Katsina ẹ̀dẹ̀ ń wò ó dẹ̀ ń jí owó ó ń gba bribe ó ń pa ministry lóko ó ń maltreat àwọn civil servant tọ́jọ́ ọmọ Èkó ẹ̀dẹ̀ jókòó síbẹ̀ ẹ̀dẹ̀ ń wò kí Jídé Sanwó-Olú kọ́kọ́ máa yọ Kabiru lásán kò ń ṣe nǹkan tí mo fẹ́ nìyẹn kó make sure pé EFCC probe ẹ̀ torí gbogbo records gbogbo nǹkan tó ń ṣe gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi àti bí wọ́n ṣe ń jí owó bí wọ́n ṣe ń gba bribe. Kabiru ń ta ilẹ̀ ní Banana Island ó ń kó owó ẹ̀ ó ń kó sí àpò ilẹ̀ Èkó mo ní records mo ní gbogbo bó ṣe gba owó mo ní gbogbo ibi tí owó yẹn mo níbi tó ń lọ mo ní figures mo dẹ̀ ní fact mo ní account number tí ó ń láti máa ta ilẹ̀ wa láti máa kó owó ẹ̀ sápò gbogbo ilẹ̀ tó ń tà ní Ìkòyí tó ń tà ní Lẹ́kì tó ń tà ní Banana Island kí Jídé Sanwó-Olú dìde kó assist EFCC torí wọ́n ní gbogbo yín gbọ̀n kiri Kabiru Ahmed ìyẹn wá kó files wọ́n ló ti kó files nísìn ó kó gbogbo ẹ̀ kúrò láláùsá ó kó lọ sílé kí ló fẹ́ máa fi ṣe nílé ẹ̀ kí ló fẹ́ máa fi ṣe nínú ilé ẹ̀ torí ariwo tá à ń pa a ní kẹ́ má jí owó yín torí a mọ̀ pé gbogbo àlámọ̀rí yín pé ṣe máa jí owó ni ṣùgbọ́n ẹ fún ọmọ Èkó kẹ́ fún wọn láyè káwọn náà kọ́ dílé bàbá wọn mú kọ́ dílé ìyá wọn mú kẹjẹ́ kọ́ rọ́nà lọ kẹ́dẹ̀ máa jí owó tẹ wálé ayé wọn jí àwọn owó táwọn ọmọ yín ò lè fi ṣe nǹkan dáadáa ẹ̀dẹ̀ ń fìtínú àwọn ọmọ Èkó ẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ Èkó ẹ wá ń gbé aláùsá láti wá head ministry ẹ lọ wo gbogbo history ẹ̀ lágége níbi tó bí sí bó ṣe ń terrorize wọn ìyẹn Kabiru Ahmed kẹ lọ wo history kẹ wo records gbogbo ministry tó ti pa lóko kẹ wo bó ṣe ń victimize wọn ní Agége ní Morikas bó ṣe fẹ́ gba ilé lọ́wọ́ àwọn èèyàn Kabiru ó lè ní Barawo ní Banza ní kò ní ìwà ẹyọ kan tó dáa ó ní àwọn civil servant wa ó ní wọn lára ó dẹ̀ ń jí owó Èkó ó dẹ̀ tún ní àwọn ọmọ Èkó lára Kabiru wà láì ṣéégé Banza ní kásíkóbùrò banka Barawo ní ẹ ó dẹ̀ lè jèrè ó tún wá ń gapá ó yìí ń gapá pé kò sí kọ̀kọ́ tó máa fòun ṣe ṣùgbọ́n tí Jídé bá fẹ́ ṣe dáadáa tó fẹ́ ṣe dáadáa tí ò fẹ́ kí Èkó gbàgbé ẹ̀ kó gbàgbé nǹkan tí Bọ́lá Tinubu máa ṣe Bọ́lá Tinubu máa yàkú ni kí Jídé ṣe nǹkan ẹyọ kan yìí kó make sure pé ó probe EFCC probe Kabiru Ahmed Abdullahi ó dẹ̀ ta ilẹ̀ kí ló dé ṣó fẹ́ pa wá ni ó dẹ̀ gé ẹwà dúró nǹkan tó ń tà ṣé ti bàbá ẹ̀ ni àbí ti yẹ ẹ̀ ni àwọn pípú wọn ṣe dáadáa fún wa o èèyàn ẹyọ kan ẹwà dúró nǹkan tó ń kó jẹ èèyàn ẹyọ kan lẹ́kọ̀ọ́ ẹ lè jèrè láyé ẹ lè jèrè gbogbo yín tẹ́bálẹ̀ máa pa Èkó yẹn ẹmọ yín wọn ò lè fi ṣe dáadáa torí olórí burúkú ni olórí burúkú òun ni gbogbo yín inú yín dẹ̀ ń dùn torí owó àwọn ọmọ yín ò lè bá owó yẹn wọn ò dẹ̀ lè jèrè ẹ lè ṣe dáadáa láyé
èmi ò fẹ́ máa ṣépè fún yín ṣùgbọ́n níbi tẹ́ bá ọ̀rọ̀ yìí dé ẹ lè jèrè olórí burúkú ni yín. Àwọn ọmọ yín gbogbo nǹkan tẹ́ bá kólẹ̀ àwọn ọmọ yín máa tà tán ni. Tí Jídé bá fẹ́ ṣe dáadáa tó fẹ́ jẹ dáadáa kó make sure pé wọ́n pro Kabiru Ahmed Abdullahi ó ṣẹ̀wọ̀n gbogbo ohun tó jí lẹ́kọ̀ọ́ kó gbà ní ọwọ́ ẹ̀ kó kó sílẹ̀ tó bá fẹ́ lọ jẹ gọ́vnà Katsina kó máa lọ ó ti pọ̀ jù. Ẹ wo bí ìlú ṣe rí gbogbo ọ̀nà ò dáa drainage ò dáa kò sí ilé fáwọn civil servant kò sí mẹ̀kúnnù ń jìyà kò síṣẹ́ ẹ̀dẹ̀ ń jí adúrú owó yẹn ẹ̀dẹ̀ ń ta ilẹ̀ waterfront wa nìkan ló kù omi wa nìkan ń ta nílẹ̀ kò nìyẹn ẹ̀dẹ̀ gbé aláwùsá wa kó wá head ó dẹ̀ pa gbogbo ẹ̀ ó pa lóko ẹ̀dẹ̀ ń fi àjà ọmọ ẹ̀kọ́. Kí Jídé ṣe nǹkan ẹyọ kan ní dáadáa kó tó lọ Ọlọ́run bá á dẹ̀ fún ṣe.